ìfun kan tọ́ka inú ọ̀ka ní gbé ìfun kan tájá inú ajá ní gbé ilẹ̀kùn kan ilé mi ní kí n dé. ìyá mi kan. wọ́n ní àjẹtọ́ bá ń pọmọ jẹ ẹnìkan ìgbẹ́jẹ̀ lẹ́nu àwọn sì tún láyà wọ́n sọ wípé ọ̀dà àwọn pọmọ jẹ àbí bẹ́ẹ̀ kọ́ ló ṣe. níbi tí àwọn ti sọ fún wa wípé ká lọ bá mọ́mí ẹ̀ ká bẹ̀ ọ́ ṣé wọ́n lè sọ wípé mọ́mí ló ń ṣe ẹ báyìí. Excuse me, don't tell me that. What do you put in the boot, man? Sacrifice. What? Àti mọ́tò àti bàtà àtàṣọ àti gbogbo tó ní gbogbo ẹ̀kọ́ pátá fáyà ni.